glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se ti Olorun alaafia ke wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oni ojo Friday e gbo mi a second be ni ojo Jimo bayi ni oruko Jesu ti Nazareth ko la ona fun oruko Jesu amen agbara Olorun alaaye agbara Olorun alaaye agbara lọwọ alaye o ya ko wonu aye e amen o ra nu gba o ma dara fun o ni o se yin loruko Jesu wa ri ohun iyanu amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo seed of Christ Golden Church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu iba Motia Ogbogbo Abuja Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o Baba Jebi Obade o Ayeraye Shetan Latina Wagbara Abuja FC Team for Christ 2021 Irinsi Olorun Alaye ti na mi ma jo bulabula ninu e Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba Ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi Dagba Korea ni divide Iro lowo la toke wa kosi ninu aye ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yeye ma bo sori papa grand saint john paul to catholic parish sojoju confederate house in kuba expressway kuba ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago meri role lojo marun ototo ise agati ise iyanu oju koju ma sele daju daju iwo gangan le ri kan loruko jesu Emi awon woli agbara ni Israeli eni kan wa tin gbo ohun mi tele gbagbo mo so ara so tele nibi ti iwo wa ni loruko Jesu iran ayo re o ma se mo ra loruko Jesu amen owo Olorun ma wa ori amen Jesu Oluwa wa amen e ta bo si abala ala ati wa ni abala ala bayi pastor e ba mi wo odo yin kene ohun ti eri nbe baba woli iranse ni bo mu lala wo pe ohun lo si ile ounje kan be ni ohun si ba opopolopo awon eyan nbe ti won jeun ohun na si joko o si ba won jeun pelu sugbon si kiyesi sa nigba to jade ko lolu je olohun bi gbogbo ounje to hun je ohun si bi danu ba to mu dele iya re fun ni eja to ti gbe daada yen ta pe ni eja yiyan si kiyesi sa nigba ti o wa sun to ji ori pe ohun ri pe gbogbo awon ta won jo jeun be won ti ku pata pata loju ala na loju ala baba sa kini itumo abami alayi ha itumo alayi ni pe arakunrin yen nilo adura sugbon ko ma dupe idupe re ni pe nkan kan be to ti je tipe tipe to de daduro ti o je o lo sugbon ninu adura bi gba re Orun ti ba ti nkan yen jade patapata. Ele ma je isego fun. Iku ti won so yen ko se pa won yen ku. Won pa ogo won, won je ki won ri ibi to e ku won de. Won je de be. Won da won do soju kan. Idi ti mo fi de onilo adura leyin isego ni wipe e ja gbigbe ti won fun yen ko fa gbara da to. So nitori na ye ko pa gbadura Oluwa nkan gboro le fun mi mo. Loruko Jesu wa di asegun. Amen. Evangelist ba mi wo alawo lo wa nbe. Baba wole. Iranse kunrin so pe ohun laala pe ni oju ala ohun ohun ati awon ore ohun meta kan awon joko lori aga bench ile ti ogun die. Wipe ni waju awon ni ile waju ile awon be ni awon si ri ewure obuko pupa kan ti o ni irungbon to po de bi pe o bo oju re
lẹ́ẹ̀kan náà ni ewúrẹ́ yìí ni ó yí padà sí òun ó sì bẹ̀rẹ̀ sí ní gé oúnjẹ ní ọwọ́ ó tún gé oúnjẹ ní ẹ̀gbẹ́ pé ní ojú aláhùn yìí òun wá mú àdá òun sì gé ẹnu òbúkọ yẹn kúrò débi pé òun tún fi ẹsẹ̀ òun tẹ gbogbo ẹnu rẹ̀ èyí tí òun gé kúrò yẹn mọ́lẹ̀ tí ó fi fọ́ pẹ́tẹpẹ́tẹ ní ojú aláhùn òun rí pé ní ọrùn ọwọ́ àti ẹ̀gbẹ́ òun àmì wípé ewúrẹ́ gé oúnjẹ ó wà ńbẹ̀ tí ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀ tí ó ń sàn jáde níbẹ̀ ṣùgbọ́n nígbà tí òun tají òun ò rí àpá kankan pé bí aláhùn ṣe lọ nílé pé kí ni ìtumọ̀ rẹ̀ sà. Aláyè nínú àdúrà ìdí ni wípé orí bench tí wọ́n jókòó rẹ̀ tẹ́yìn bá lálà tó bá yà lórí bench ìyẹn ni pé ó máa ma sọ fún àwọn kankan díẹ̀díẹ̀ kò dáa tẹ́yìn lálà pé òun jókòó sórí bench ìyẹn àkọ́kọ́ àwọn mẹ́ta tí wọ́n jókòó síbẹ̀ yìí ó túmọ̀ sí pé ogo ìlú ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣùgbọ́n ayé ló fún wọn jókòó síbẹ̀ now ní ìgbà tó tún jókòó síbẹ̀ ewúrẹ́ tó rí ilẹ̀ ìyẹn ni ewúrẹ́ àwọn àgbà nìyẹn tó dẹ̀ géje ní ọ̀nà méjì ni wọ́n ti ń di lọ́wọ́ nítòótọ́ ó ti wọ́n gbàdúrà tó wá ní ìṣẹ́gun báyìí apá yẹn lè síbẹ̀ nígbà tó bá jì àwọn ẹni òkùnkùn ni yóò rí ṣùgbọ́n ṣe mọ̀ wípé ojú àpá ò kì í jọ ojú ara wọ́n ti pa lára ṣùgbọ́n ó ti ní ìṣẹ́gun nítorí pé ewúrẹ́ yẹn ti kí ni ó ti kú kọ́ wá gbàdúrà báyìí gbogbo àmì àwọn àgbà ní ọ̀nà méjèèjì ti ń bẹ lára mi olúwa parẹ́ irú ẹni bẹ́ẹ̀ yóò lọ sí kí ni ó máa kasa 114 sínú omi tó warm á fi ìyọ̀ díẹ̀ sí yóò lọ wẹ̀ ẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ á dẹ̀ rí ìṣẹ́gun mo gbàdúrà gbogbo ẹ tó ń gbọ́ mi gbogbo ọwọ́ àwọn àgbà ní ojú aláàrẹ tó ń wọlé sí ọ lára tó wá ń di ọ lọ́wọ́ mo pa á ní àṣẹ lórúkọ jésù olúwa kò parẹ́ àmì kò dá ṣẹ́gun àmì jésù olúwa wá àmì. Ilé ni mo wà mo kó kìkì Ọlọ́run ṣe bí ọba. Akiri sọ̀rẹ́ aṣọ́rẹ́kiri bàbá máa kú iṣẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israẹli mo mú ní orúkọ rẹ gbogbo àwọn tí a jọ parapọ̀ báyìí ní orí afẹ́fẹ́ tá a jọ fẹ́ yin ẹ̀yin Ọlọ́run ní orúkọ Jésù nínú ayé wọn nínú iṣẹ́ wọn lórí aya wọn àti ọkọ àti ọmọ ẹ̀yin ara yín lógo lórúkọ Jésù. Àmì. Olúwa fi ara rẹ hàn. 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 Àmì. Gbọ́ àdúrà. Àmì. Jésù Olúwa wa. Àmì. Bíbélì wí pé ẹ̀yin Olúwa ẹ̀yin Olúwa àwọn wo ló máa yin Olúwa àwọn ènìyàn ni tí ń ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ ẹni tí ó dá wa ẹni tí ó mọ wa ẹni tí ó mọ wa òun ló yẹ ká máa yìn ẹ jẹ́ mọ èròǹgbà ọlọ́run ní dá ènìyàn èròǹgbà ọlọ́run fún ènìyàn ni pé ènìyàn ó máa yin òun yóò máa gbé òun ga yóò máa kọ́ orin ìyìn ṣùgbọ́n nígbà tó yá ènìyàn kùnà láti máa yin ọlọ́run ẹ wò ó wọ́n dẹ̀ lọ sí ọ̀nà ẹ̀sẹ̀ eré ló fa àkóbá bá àwa ènìyàn ṣùgbọ́n olúwa dé nígbà kejì ó ní ká yin ológo ẹ jẹ́ ká yìn ín pẹ̀lú ẹwà ìwà mímọ́ rẹ̀ àti orúkọ rẹ̀ àti iṣẹ́ rẹ̀ jẹ́ ká fi yìn ín ẹ jẹ́ àgbéga ẹ jẹ́ àkọrin ìyìn níwájú rẹ̀ torí mo mọ̀ pé lẹ́yìn yín yin ọlọ́run orílẹ̀-èdè nàìjíríà ó máa gba ìyanu ilẹ̀ yorùbá yìí ó máa gba ìyanu ní orúkọ jésù ó máa gba ìyanu ó máa gba ìyanu ó máa gba ìyanu ẹ jẹ́ àpòpọ̀ ká wọlé yìn ẹ̀yin akọrin ẹ wọlé wá. Ọlá ló ń ọ̀láṣọ́ ògo ọ̀láṣọ́ ìlékè ìgbì lógun lẹ́sí àwa márìndín olódùmarè. You are worthy to be glorified. You are worthy, Jehovah. You are worthy to be glorified. You are worthy, Lord. Ta lo tu o. Eh, ta lo tu o. Bari, ta lo tu o. Ọlọ́run yóò tó ga. Ta lo tu o. Láyé, láyé lọ́run kò sí o. Bari, ta lo tu o. Ta lo ju o, ta lo ju o, ta lo ju o, ta
ẹ̀rọ náà ló bà mí o. Òun tó bá ń ṣe kìnnìún lọ́kọ̀ rẹ̀, kò sẹ́dá tó ń bẹ̀. Mo dábò tó bẹ̀, ẹ̀rọ náà ló bà mí. Ẹ̀rọ náà ló bà mí o. Òun tó bá ń ṣe kìnnìún lọ́kọ̀ rẹ̀, kò sẹ́dá tó ń bẹ̀. Elizabeth Adebowale ni last year mo lo si enimo gba ti mo de mo wan sick so mo san sickness and start lagbara mi o de mi o mo ra isan to nse mi gba to sa to di January o wa lo soroke won wa so fun mi pe ofa won o sa fun lororo mo loro en gba to loro en tan kini oro en ko se ni ti so mo wa bere lori omi ti baba se bi oba ni ka mo gbe jade ko mo gbadu asi mo se lomi yen ni titi shamusadu pelu olohun pe igba to wa di second week February bi mo sa lala pe mo npa ofa mo npa pin kekeke loju orun mo se wa po mo wa ji loju orun yen mo dupe mo po mo se omo beji fa mo sa po mo ja gbogbo kini yen tan mo wa ji emi wa ni kin sun pada bi mo se sun pada bi mo se ri owo to fun mi ni kini e da bi milk o wa fi sinu spoon wa fun mi mu bi abe o din di ose meji ibi ti ni ti jade o sa ndu so ni last month won ni ka mo se kini igbale pe ka mo fi gbon ile mo sa lo igbale mi fi gbon ile ibi ti mo gbe o ni awon gbari ton gbe kini orisa kan sile ile oba de ni mi o so fun aka to ra so atira lati kole si tan o ni wa so fun pe ile oba pe gbogbo oba ton ma ti ku pe ibe ni si mo sa lo de ni so awon yen sa kan pe ka ko ni mi ka ko ni baba yin da so pe ko ma so pe ka ko ni nbe adua ni ka gba bi ta ba gba pe ogun to wa nbe e ko ma se so kini igbale tan ni ka se mo wa fi gbe ile loju ala ni mo fi gbe ile mo wa ri pe eje wa n jade ni ara gbogbo taizi ni bayi o wa ku fun eje so eri mi ni hallelujah ilo jasi ewe oruko mi ni Wulemotu omo Bolaji Owolabi mo wa lati ilu Ilero Oyo State Kajola local government ilu Abuja yi e mo wa lati ilu Abuja yi mo wa lati Wagwa Tashatu Abuja ibe ni mo ti wa ibe ni mo n gbe ikan t'Olorun se fun mi mi o ki n le jeun bawon omo mi bimo ti mo lo obe mi ni le jeun bread bread ni mama kigbe igba ti mo ti n gbo baba yi ti mo mu omi yen gbonu mi se si niyen ebi o sa ma pa mi ni mo n jeun ti ba lo si bi adura mi o le gbadura mi le gbadura seju kan ma mo kuko ni ikọ agbe mi ki kuko tele o ti gbo ta ba ti dogun aladura mama kuko ni mo wa lati bu omi yen ororo yen mo mu ikọ yen stop kini kan tun kini ẹ ba ti de si mi yoo rin káàkiri gbogbo ara mi a maa gbọn ilé ẹbẹ nípo ti sọrọ ọmọ kini ẹ máa ṣe mi ní nǹkan bíi sísò club nírọ̀lẹ́ báyìí ọjọ́ tí a wá ṣe òróró àfipara yẹn tí mo fi para mo wá sùn ní nǹkan bíi aago kan ọ̀sán bí kini kan ṣe jáde lára mi bíi ejò nìyẹn ó ní kìrìrìrìrì lára mi ó jáde ṣùgbọ́n mi ò rí àmọ́ látọjọ́ yẹn àlàáfíà fọmọ ọlọ́run mo dúpẹ́ o ọlọ́run bàbá ṣe bí ọba ó ṣe fún mi o. Màmí sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí. Ọba ń jẹ́ ní ọba ènìyàn ó kú sẹ́.
mo ni ologo fun gbogbo awon to ni anfani lati wo mi lowo lowo lati gba mi loruko Jesu anu ma dide lori aye re amen loruko Jesu anu ma fon lori aye amen ibi to tin na wa ti owo re o ti te loruko Jesu o ya lo gba ire re amen o ti ri be amen Jesu Kristo Oluwa wa amen e je ka jijo konrin a konrin yin leni a o jo a o fi ju ati ayo a o fi yin baba logo o ya baba oku itoju mi Jesu oku itoju mi baba se pe lo ni Jesu ni baba baba se pe lo ni Jesu lo ni baba o mu na ye baba ore mi baba se oku itoju mi ayo igbala loruko Jesu awon eyan ma parapo won gba odupe amen bi o ba le sami meje pelu ijese mole mama baba loruko Jesu ki o se yi to pari loruko Jesu leta ayo o ya lo gba amen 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 loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi ki de se bi oba agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi ki de se bi oba olorun musafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun e akerara pe ohun keran agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de fogun fagbara re han lori mi ki de se bi oba agbara israeli Jesu omo Maria mo gbadura ni oruko re tori akope ohun ko ti a ba bere ni oruko re ti awon ba ti gbagbo oni eyi yo se gbogbo en to gbagbo mo so tele si aye re loruko Jesu ti Nazareth leyin yi o wa ri ya loruko Jesu amen ile Yoruba ma ri ya loruko Jesu amen Nigeria ma ri ya loruko Jesu amen lorun gba adura amen Jesu Oluwa wa amen loruko Jesu oro re adayo amen loni lagbara Olorun isoje alagbara to nlo lowo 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 ni ilu Abuja o ma wa si apa kan ni oni
ni role la go merin bi ati se bo lati ojo Monday o ma wa si apa kan loni ama laaro yi mo ni akan si adura pelu awon eyi te je businessmen eyo eyin oni sowo mo ni program pelu yin laaro yi mo fe gbadura lati ago meje laaro yi di ago mewa ibo lati pade NAF conference center ibe lati pade legbe next gangan very close to next ni kado eja pade nbe ka jo gbadura ki se gbogbo eyan isoji lati ma pade ni asale sugbon ele wa fun awon businessmen ati eyin ni sowo eja jo pade ka jo gbadura kon dede dara fun eniyan aye o fe ko goke o wu awon eni bi to wa legbe re ka ja obo be ni iwo lo ni gba adura lo ngba agbara o ki gba mo wi loruko oluwa ni oruko jesu ayera fun oruko jesu amen eyin te gbe labuja address e ti ye yin be ni NAF conference center ni egbe next gogogogan ibe ni ni kado loruko jesu rore adayo amen wa di ago mere e ma gbagbe akan si adura ti ani onla ba rando po e ma de gbadura fun gbogbo eniyan be ni ma gbagbe pe oni je ojo anointing o ma le gan o de ma ni agbara anete yan ma flow ko dede da fun eniyan egun ife ke yan lo o ma de eniyan mo le ni iye to ba nbe mo wu loruko oluwa lowo ogun to ija ati egun ti ija ni ran re loruko jesu o ma bo patapata loruko jesu amen o re ma dayo amen o ma dara fun o amen wa de se bi oba amen ibo la o ti pade ni asale eja pade ni papa ground ye gangan ti a tin pade ibe lati pade ni kubua e gbo mi gbogbo agbara tin di olowo lati oni lo mo ni oni ri mo amen mo sure fun loruko jesu wa bo lowo amen ile ri ase fun amen wa kore kodele amen bo adura amen jesu oluwa wa amen e gbo ikede pataki gbogbo eniyan loruko jesu ti nasareti o ni bo sowo amen awon kan ti open facebook ni oruko mi mo tin kede tele ejo e farabale ke gbo mi eleyi po ni apoju won a de ba so wi pe emi send di message si awon mi o ki send di message lati messenger mi o ni send di message si o wi pe ko lo se un ko lati messenger mi o ki send di message be number 1 number 2 ni wi pe number ti mo npe o yato si awon tan fi ba ni soro tori na eni kede to ba ti ba o soro pe ko lo sowo si ile itoju omo kan abi ko lo sowo si bi kan e ma lo sowo kankan baba se bi oba ko ni so pe ko lo sanwo account number kan soso ni mo nlo ni o je ki nlo church account ti mo nlo personal account account to ba fun o ti o gbe Mustafa Solomon Moses jade ki se baba se bi oba account number mi mi fun yan ju gba tin ba so lori radio toro ba de fi si olokan lati se oko ibe ni ko lo se si mi o ni send di personal message si ene kene loruko jesu ogun aye o le bori re amen bona ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send di message asori le 0808208888 loruko jesu wa se bi oba amen yi tolorun lo fun ise ran se yi mo gbadura owo ra doke loruko jesu amen o ni jabo amen mo to fe se to ti sagbara mo wo loruko oluwa ona nla fun o amen wa rowo olorun amen won ba sile ti olorun ba fi si olokan lati se onko abo fe send da mewa re 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen ni apete mo gbagbe pe program wa laaro yi o de wa ni ologun eru loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen e ma mura sile mbana ni ojo Sunday ni ojo idupe o ma ni agbara kai e gbo mi gbo eniyan bi oluwa tin be ti emi e wa ni wa ju oluwa ti emi do aye ra fun loruko Jesu amen mo no ma fun amen ni ojo ibi oni ati e te su wedding anniversary mo sure loruko oluwa to da aye ati orun ojo ibi re ye
ati ojo ayeye re yi loruko Jesu o ma fun ni apole amen o ma sile kun anu amen o ma sile ko ju rere o ni wa bakan na amen o de ma dara fun amen happy birthday and happy wedding anniversary loruko Jesu yo dara fun o amen apere agbare mo ya tin mo ni oruko da oruko ya tin mo amen agbare ko ya tin mo amen Jesu ko ya tin mo amen baba ko wo nu e amen ti si agbara ko se tu sile ko se dande ko na la fun o wa ro won lorun wa ri yanu o ko ra jade bebe yori Jesu oluwa wa amen e mo gbagbe ni Abuja bi e mo gbagbe pe oni yi ojo anointing ni eleyi uncommon one ni wa nbe o ni ba se ma rin o de ni ba se ma se mo de mo pe ekun ati owo to da oduro o ma fi aye sile amen o ko ni wa se bi oba amen ko ju sele ka so fun pe emi gogo le ri ko O ti ya o gbogbo Abuja Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o Baba Jebi Obade o Aye raye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 Iran si Olorun alaye ti na mi ma jobu labula ninu e Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba Ilu Abuja ba mi titi ninu isoja lagbara layi Papa Korea ni divide Iran lowo la to ke wa Ogun kosi ninu aye o ti dopin no more poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e ti aye ma bo sori papa grand saint john paul to catholic parish sojoju confederate house in kuba expressway kuba ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago meri role lojo marun atoto ise agati ise iyanoju koju ma sele daju daju iwo gangan le ri kan loruko jesu baba